like, and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Happy, happy, happy. Happy birthday. Happy, happy, happy. Happy birthday. We wish you long life and prosperity. Àpáta dé, àpáta ewì dé lónìí ọjọ́ ìbí àdúmọ́ra dán. Ó yá o ẹjájọ wa máa gbé tọ́kì sórí àmàlà. Torí mo fẹ́ máa sọ kútu ọ̀wọ̀ bí ọbẹ̀ tí ń sọ lórí àrò. Oyin o, okú ọdún Oyèdàmọ́lá okú àṣeyẹ. Ó nà délé ó dúró déédéé ó rẹwà lóbìnrin abojú dídán bíi ìtẹ̀gbin ọlọ́kọ̀ tútù bí àdàbà. Abara dídán mìíní jọjọ bí ẹja tí ń gbénú omi. Ìyá Jọ́sí ìyá Jasper. Ọmọdòkè náà ló ní kí n máa kí ọ. Oyèdàmọ́lá mọ̀ gbóhùn ẹnu mi Olúwatóyọ̀sí ló ní kí n máa kí ọ. Ó ní kí n kí ọ kí n bá òdélé bàbá tó bí ọlọ́mọ. Ilé Olújì níṣe lé bàbá rẹ̀. Ìwọ lọmọ Olújì tí ì jẹpọ̀ tí ì jáwé rin. Ìwọ lọmọ oríta mẹ́ta ọ̀nà lúà. Ọ̀kan gbá mi lẹ́sẹ̀, ọ̀kan ṣe mí pẹ̀lẹ́. Ọ̀kan tó kù ló ní kí ni mo wá ṣe lóde àrèmọ́bọ̀. Ǹlẹ́ ọmọ ẹja, òkú mọ̀lẹ́jà ìgọ́dùnmọ̀ràn ìjìyọ̀. Ṣé bí àìsàn ọmọ òrìṣà ni ó jẹ́ fún mi lẹ́jà àgọ́ yín jẹ? Àgbà tó ró sọmọ ìyàwó kù àtijọ́ ló dọ̀bù. Àgbà tó ró sọmọ ìyàwó kù àtijọ́ nílẹ̀ ni. Ìwọ lọmọ dẹ́dẹ́ nínú ọlá, àkọ́bí èyí àrà. Ọmọ lílí pẹ́kẹ́dẹ́, ó ṣèṣà bẹ́ẹ̀ ní sọdún, ó kó ń gbọ́rọ̀ bọ́nà rìn. Ọmọ iná pèsè ó tọ́ lónìí, ọmọ ní kálukú dùn tiẹ̀, ọmọ lẹ̀lẹ̀ bí ikú ẹ̀ láti bà. Ọmọ sàmì ẹ̀ka, ó jó ní gbójó nírakùn, ó jó nírakùn, ó jó nírabàtà. Oyin o, ó sọdún èyí wàá ṣe mí sí i. Torí àìpẹ́rí gúnugún kí gúnugún ọmọ kàdún, àìpẹ́rí àkàlà kákàlà ọmọ kò sùn. Kò sí bá ti pẹ́rí àkàlà mọ̀dọ̀ ń tó yóò lẹ́gbẹ̀rún ọdún dandan ni o máa pẹ́ láyé o máa pẹ́ lókè èèpẹ̀. Ojú òní tìyọ́ torí ojú kò kí ti náà lẹ́ omi ò kí ń balẹ̀ kó mọ́ lápá. Ó máa kéré òkè òkun délé àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu bó bá ti ń lọre ló mọ̀ bọ̀ re. Àwọ̀ títò tó bá mú wálé ayé ló máa mú padà lọ sóde ọ̀run. You will never be relegated into a state of melancholy or kakatua fiasco láṣẹ Ọlọ́run. Happy birthday to you and we all wish you long life and prosperity. Bóyin bá ṣe tán agbéra ó dinú kókó ògì bá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán agbéra ó dinú sàrẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ dé gbogbo ilẹ̀ kílẹ̀. Happy birthday. Happy birthday. We wish you long life and prosperity. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.